ẹgbọ̀n náà ṣé ilé ayé rẹ̀ òjèrè ilé ayé ogun ni. Kò sóhun tá a mú wálé ayé, kò sóhun tá a mú lọ sájúlé ọ̀run lọ́jọ́ tí ọlọ́jọ́ bá ti pé ọ̀yẹ̀yẹ̀ kankan ò ní yẹ kádàrá mọ́ láéláé. A ti kọ́ ọjọ́ tá a bí ni, a ti kọ́ ọjọ́ tá a papòdà, àríyànjiyàn kankan ò sí rárá. Afusat Adebanjo Adenike Oniwaka aya wọn nílé Jimoh ló ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ọjọ́ Wednesday March 20, 2024 ní kòwé ọ̀hún ké. Ó dunni jọjọ kò kẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀. Adenike Oniwaka Ajijola Adinni mọ́ṣáláṣí àpapọ̀ tìlú Iwopin ló ṣe bẹ́ẹ̀ réwàlẹ̀ àṣà. April 14 lọ́dún 1946 ni wọ́n bí Afusat Adebanjo Adenike Oniwaka sílùú Ọ̀nì. Ìgbà ọ̀hún ti pẹ́. Oníwọ̀fù Isiaka Adebanjo ni bàbá rẹ̀ ó jèrè. Sárátà Adebanjo lórúkọ ìyá ẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ mìíràn iṣẹ́ ògbóhùn erin ni. Adenike Oniwaka kan wọ́tàsáìdì kan ìtàn lèmi gbọ́. Títí lọ́dẹ ẹ̀pẹ̀ Ìkòròdú ẹyẹ méjì èjádìyẹ. Kẹ́hìndé Jimoh aspirin àbúrò ọ̀gá lè gbọ́ lórúkọ ọkọ rẹ̀. Adenike Jimoh Oniwaka ilẹ̀ ń jẹ́ èèyàn. Gbàjáre tó bá ti di 26 of March òun láìsùn ọjọ́ kẹjọ 27th of March 2024 gangan lọ́jọ́ mẹ́jọ Ajijola Adinni ò sí mọ́. Wọ́n tiraka Afusat Adenike Jimoh ti ṣe wọ̀n tó lè ṣe kó tó di wípé ó dá nígbàṣọ. 78 years ni Ajijola Adinni Iwopin lò nílẹ̀ yìí ẹ̀ ráyé bí. Ọmọ rẹ̀ Olúwakẹ́mi Jimoh ìyàwó Sunday ejugbo bẹ̀ǹṣẹ́ ló ní kí n máa ké gbàjarè bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹgbẹ̀yìn ìyá ọjọ́ jìnnà o ẹ máa ṣàmì ńlá. Saidatu Jimoh àtòrímísàn Jimoh wọ́n ṣe lédè màmá àwọn onínúure. Saidi Jimoh ẹkú aráfẹ́rakun màmá. Kasimu Jimoh àtolúwakẹ́mi Jimoh tí í ṣe ìyàwó Sunday ejugbo bẹ̀ǹṣẹ́ gbogbo wọn pátápátá ni wọ́n ń ṣèdárò màmá tàtà. Àní 26-27 of March ní àìsùn àti ọjọ́ mẹ́jọ ẹ̀yin ènìyàn wa. Àwọn ọmọ náà ń ṣe lédè Adenike Oniwaka ẹ̀ráyé bí. Janet Adépẹ́jú àti Joshua Johnson wọ́n ń kí màmá pé ó di bó ṣe. Elizabeth Adébùkọ́lá àti Joy Johnson gbogbo wọn ni wọ́n ṣàfẹ́rí màmá. Adékúnlé Tolúwaláṣẹ àti Ọlámídé gbogbo wọn ni kú màmá dùn. Ọmọ lọ́nìí rèé o àrí wọn lọ́nìí àmọ́ ṣe wọn àfàìrí wọn lọ́nìí àmọ́ ṣe wọn. Ọmọ lẹ́mọ̀rọ̀ wò déjà akin. Ọmọ rẹ́bẹ̀jì rẹ́bẹ̀lú ẹni ọ̀rọ̀ ọmọ ọ̀pẹ̀. Ọmọ mẹ́bojú wẹ̀yìn nítorí ẹ̀yìn ni kú wà. Ọmọ owó lóko ìrèjú jẹ. Ọmọ iṣu lóko jàòjàò jẹ́ àdébẹ̀ lọ́rẹ̀ ewu. Ọmọ ògbóko yàtì ìrẹ́lẹ̀ àná rẹ̀. Ó fàtà rírọ̀ lọ. Ó ṣoṣù kárọ̀ abẹ́rẹ́ lágòrì. Ọmọ aláràmọ́kọ àpá ẹ̀sà. Ọmọ ẹ̀sà ó kọ̀sà rọ́mọ ẹlòmíràn dẹja. Ọmọ arẹ́lùwà bíyè olùpẹ̀ ẹ̀yàn ojú ògiri ẹgbẹ̀fà sọ́bẹ̀. Ó ní kò lè já kó já kó lè jù kó jù. Ọlọ́mọdé ilé òun rẹ̀ máa jẹ. Ó yá níwòpin o ilé aspirin ọkọ rẹ̀ yá. Ọmọ àjídà gan ọmọ àjújẹ tútù májẹ̀gbẹ́. Ọmọ òpẹ́líkẹ́ ọmọ àjàkọ̀ráwò egungun. Ọmọ lábùn mọ́ta ọmọ lábùn mọ́ra ọmọ lábùn mo gbàgbé ojú owó sílé. Ọmọ ọ̀sàkan tó jà lákọ̀ níjọ́sí tó jà ní wá tó jà lẹ́yìn tó jà lọ́pọ̀pọ̀ ògbọ̀rọ̀gọ̀dọ̀. Ọ̀sà fẹ́rẹ́ ọ̀wà fẹ́rẹ́ láwọn ìwò yìí fẹ́rẹ́. Ọmọ àgbàtì ilẹ̀ tí ń bí onílé nínú. Ọmọ mú wẹ̀rọ̀ òòṣà kan ṣoṣo tó ṣàkìlẹ̀ jẹ̀búrò. Adenike Oniwaka o. Ó di gbére o. Jọ́sí Sunday ejugbo bẹ̀ṣẹ́ owó orí Olúwakẹ́mi okù àdúró tí yóò jèrè. Ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Afusat Adebanjo Adenike Oniwaka Jimoh Olúwakẹ́mi ọmọ rẹ̀ aya Sunday ejugbo bẹ̀ṣẹ́ ló ní kí n máa ní ó dàrínà kò ó tún dojú àlá o. Ìwọ bá wà bí wípé ta ló kọrin ewì sí yín létí. Ẹ bá mi máa sọ fún wa wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú wọ́tàsáìdì lèmi kúkú ti wá. Ọmọ Ìwòpin àjídà gan lèmi.